ìjókòó yìí. àdúgbò tá a wà yìí ẹrú ọlọ́run kan mẹ́mẹ́tọ́ jẹ́ olólùfẹ́ yín lára wa gbogbo ìgbà ni wọ́n ń ké gbàǹjarè sí mi létí pé àdúgbò àwọn kò sí mọ́tíláṣí jímọ̀ ẹ̀yọ̀ kan bẹ́ẹ̀ àfi Kúlẹ̀ndé ó ní ilé ìjọsìn kìrìsìtẹ́nìtì ló rọ ibi ìka níjọ́ tó wá mú mi wá láti ìyànà yẹn a sì ká méje a sì rí mọ́tíláṣí kan ọwọ́ ajé mọ̀ pé báwọn bá fẹ́ kọ́ mọ́tíláṣí táwọn bá ti rílẹ̀ táwọn fẹ́ rà nígbà táwọn bá fi láwọn dáwó pé wọ́n ti gbà á má wọn lọ́wọ́ wọ́n wá fi ẹnu yín sọ fún un pé tá bá tún rí bòmíì kó jẹ́ ń gbọ́ láì fi lo ẹnì kankan ọba yẹn ọba bá mi onílé ìjọsìn kan chọ́ọ̀chì kan ti ń bẹ lẹ́gbẹ̀ẹ́ àwọn ọmọ tó ṣẹlẹ̀ àmọ́ wọ́n ní wọ́n fẹ́ tà lóòótọ́ àbírọ́ ni wọ́n fẹ́ tà èló ni wọ́n sọ iye owó náà àbá ń wá kí àbá rí ìdajì ńbẹ àbá san wọ́n wá ní wọn ọ̀tá mọ́ wọn ọ̀tá mọ́ bò ní wọn láwọn ọ̀tá mọ́ àwọn ọ̀dà owó padà fún wa mo ní ọ̀dà kí wọ́n tó dá owó padà tó máa wá bò mí níwájú bẹ́ẹ̀ ọba tún rí ilẹ̀ kan wọ́n ní wọ́n fẹ́ tà yín èló ní 3 million owó ni àwọn ará aláfẹ́ bẹ̀rẹ̀ kíkọ́ àwọn yẹn wá ní à ẹ kọ́ mọ́tíláṣí bíi tẹ́ ẹ bá chọ́ọ̀chì yìí ń bẹ̀ wàhálà lẹ́ dà á lẹ̀ o báwo láti wá ṣe àbáwọn òsì ọlọ́run ṣé wàá rí ibi tẹ́ ẹ wà yìí àwọn tí wọ́n mọ̀tàn bíi wọ́n ní 30 ọdún ó lé díẹ̀ àtàntí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ga ju tẹ́ǹtì yìí lọ gbogbo bíi ni o gbogbo ilẹ̀ yìí pátá éka kan dí díẹ̀ ní plọ́ọ̀tì 6 àti nǹkan kan ní ilẹ̀ àtàwọn akún bẹ́ẹ̀ ẹ̀rọ ọlọ́run yìí wá fi lọ̀ mí pé ṣé mo lè ra ilẹ̀ àtàn yìí ní pé àwọn èèyàn ti rà á àmọ́ kù plọ́ọ̀tì kan pé a lè rí mọ́tíláṣí kọ́sẹ̀ yìí hùn èló ni a bá sọ yẹ àbára àti ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n rà wọ́n ti gbọ́ nǹkan kan pa rẹ̀ nígbà táwọn náà rà tán èmi náà wá gbọ́ èmi wá sàfà àmọ́sẹ́bí pé gbọ́ gbogbo àwọn tí wọ́n ti wá rà tẹ́lẹ̀ kálukú wá ń pè mí pé wọ́n lẹ́yìn náà ní plọ́ọ̀tì kan bí lẹ́yìn mọ́ níbẹ̀ ni sẹ́ẹ̀rà kan kún bí tèmi wọ́n wá ta gbogbo ẹ̀ fún mi èmi wá di bàbá onílé àtàn wọ́n á nítọ̀ bẹ́yìn àgbàlagbà ti ṣe àwa ṣe sí àwọn ojú ọlọ́run ọdún kìíní ọdún kejì ọdún kẹta ọdún kẹrin àwọn tí wọ́n tà fún mi tí ń fi mí sí ẹ̀yẹ pé ọ̀rá díẹ̀ àgbébọ̀ ńlẹ̀ ọ̀sáré sí i nígbà tó di ọdún karùn-ún gọ́fìnà wa Abdulrahman Abdulrazak ọlọ́run ò ní jẹ́ káyé rẹ̀ ó bàjẹ́ láíláí mo wà ní Mẹ́kà mo wà ní Hájì ọba pè mí wọ́n ní wọ́n gbé ìwé kan dé ọ̀dọ̀ àwọn ń bì ó kọ yín wà ń bẹ̀ báwo ló ti jẹ́ wọlé mi mo nílẹ̀ ń ó ní owó tí wọ́n ń kọ lérí kíkó ó ló ti pọ̀ jù ó ní ìwé yẹn ti ń débí tí mo ń dá padà àmọ́ ìtàn wọn mú padà wọn sọ pé àfa ló ní olówó yẹn pọ̀ ní ohun tí iṣẹ́ bá ti jẹ́ owó tó bá ti pọ̀ jù báwọn àwọn máa ń da dúró sẹ́gbẹ̀ẹ́ kan náà ni nígbà wọn wá ní ẹ̀yìn lẹ ní àwọn fẹ́ béèrè sẹ́yìn ní lóòótọ́ wọlé mi ní ó ní ẹ má wọrí gbà tó di ijọ́ kẹta àwọn arábí bá pè mí pé wọ́n ti ń kólẹ̀ wọ́n ètí ìkó tán táwọn tó nídìí rẹ̀ wá ń pè mí pé àfàṣẹ fẹ́ tà àwọn rà ní 40 million àwọn rà ní 50 million lẹ́rìsìrìsì mo ní àtá ní tá a fi ṣe é rí lérí wọ́n wá kó tán wọn kó tán tá a wí àwọn tí wọ́n ní chọ́ọ̀chì wa ní àwọn ṣe tán àwọn fẹ́ tà káwa sanwó yòókù àwa sanwó àfàwà Al-Arabi ajiwa Usman ojú ẹkún òun lọ́wọ́ gbé mọ́tíláṣí lé lérí lẹ́yìn fẹ́ǹsì yìí lọ wá lẹ́yìn bíi ojú ọ̀nà yìí lọ já síbẹ̀ ojú ọ̀nà ẹsẹ̀ ní kìí ṣe ti mọ́tò àwa kọ́ láti bí ọdún méjì àwa bẹ̀rẹ̀ sí máa kíjú mọ̀ níbẹ̀ àwa wò pé ibí yìí kí la fẹ́ fi ṣe ẹrú ọlọ́run ni wàá jẹ mọ̀ pé bóun ti sọ fún wa pé kò sí mọ́tíláṣí ta kọ́ mọ́tíláṣí Islamic school kankan ò sí gbogbo school ti ń bẹ ń bí Christian school ni
àwa ni Ọlọ́run tó fún wa létò tí mọ́tíláṣí ṣe ó yẹ kó fún wa létò tí bí ṣe èmi sì máa ń ṣe nǹkankan ọ̀pọ̀lọpọ̀ tí máa ń ṣe mi pé yàn èyí tí bá wá pé yàn yìí ti ṣe débì kan máa ní ẹ̀yàn ọmọ ẹ̀ bá ń wàjọ ń bì ẹ̀ wàjọ yàn àwa wọ àjọ káàkiri àwa yọ blọọkù tó wà ń bì 10,000 ni pé ibi tí 10,000 bá bì kan dé láàrin yìí yóò ní túmọ̀ nígbà tí mọ̀lúdì wa súnmọ́ mọ̀lúdì wa tẹ́lẹ̀ jàmáà fẹnu kò pé lọ́dún tí ń bọ̀ lápẹ́ bàbá wa mufti torí pé sáwíà wa di 20 ọdún àwọn ni wọ́n wá ń jẹ́ ọdún 9 báyìí àwọn ní lọ́dún tí ń bọ̀ tí wọ́n pọ̀ 20 ọdún àwọn náà wọ́n wà bá wa máàkì ẹ̀ àwọn yẹn wá ń sírò pé bàtà bẹ̀rẹ̀ dáwà ó ti pé 45 years lójúmọ́ that is 1980 ká dúpẹ́ eléyìí náà fọlọ́hún ọ̀nà tábà wá ṣe bẹ́ẹ̀ ó ti di tó wúwo nù ẹ jẹ́ á lọ parí prógámù yẹn sí àyè yìí kí gbogbo mùsùlùmí ó lè mọ̀ pé àjọ níṣẹ́ ṣe ló bí tá a fi sọ pé ibi láti ṣe ẹ rí i pé gbogbo àwọn àgbàlagbà táwọn wà ní ìjókòó yìí wọn kì í sábà wà níbi ìjókòó mọ̀lúdì wa àmọ́ kí bí yóò lè lámì kí ẹsẹ̀ àwọn ẹni ọlọ́run ó tẹ̀bẹ̀ kó ṣe pé láìpẹ́ àti kíláàsì ilé kéwú àti kíláàsì ilé ìwé àti mọ́tíláàsì táwọn ọmọléèwé ó ti máa kírun kí gbogbo ó ti hù níbí. nígbà táwọn ń sọ èmi máa ń ronú jinlẹ̀ wọ́n á pe àwọn ọmọ mo ní gbogbo ń tá a dà yìí àwọn èèyàn kan ni wọ́n ṣe sábàbí rẹ̀ fa tá a bá fún àwọn tá a gbà wọ́ọ̀dù àwọn tá a gbowó lọ́wọ́ wọn tá a bá fún wọn láwọ́ọ̀dù àwọn tá a gbàdúrà lẹ́nu wọn tí wọ́n ní ń ṣe lára wa ẹjẹ́ fáwọn náà láwọ́ọ̀dù ká má gbà kankan ká fi tí wọ́n ń ṣe sàárà nínú wọn náà ni bàbá wa Ajánásí àgbà tí mo sọ̀rọ̀ wọn lẹ́ẹ̀kan. Allahu ta'ala anhu. ẹnì kejì tí wọ́n bá wa gbarú àwọ́ọ̀dù bẹ́ẹ̀ níbí bàbá wa Ìmámù Gàmbàrí. Adamallahu hayatahu. Sheikh. bàbá níbo wa 1998 ẹni tó kọ́kọ́ yanu pè mí ní Shoibul Bayan láyé bàbá Ìmámù Gàmbàrí ni that is 1998 pé yẹn ọkọ̀ọ̀kọ́ pè mí bẹ́ẹ̀ àwọn náà pè mí bẹ́ẹ̀ 1980 ìgbà tó di 1980 kí ni 1989 ni wọ́n fún mi lóko màtó bi di 1989 tí wọ́n fẹ́ ṣèyàwó mi alákọ̀ọ́kọ́ àwọn náà ni wọ́n wá kọ́kọ́ wí pé ẹjẹ́ àwé láwà ní Shoibul Bayan kọ́tọ́ bá fẹ́ mọ́jọ́ tí wọ́n wé mi láwà ní Shoibul Bayan 1989 ni bàbá Ìmámù Gàmbàrí náà ni wọ́n kọ́ wé wọ́n wé fún mi ní Alóore school bàbá wa kàti wábì wọ́n ti lọ bàbá wa Yá Salam àbí wèé ti lọ bàbá Yá Salam yìí ni wọ́n mú láwà ní lọ́wọ́ pẹ̀lú brọ́dà mi Sheikh Ibrahim tí wọ́n fi wé mi lérí njọ́ náà ọlọ́run wá fi àlùbáríkà sí Shoibul Bayan nìyẹn wá pọ̀ látọ̀dún náà wọ́n wá ní lónìí bàbá wa àgbà bàbá wa Ìmámù Gàmbàrí wọ́n gba àwọ́dù tí wọ́n ṣe tọ́lọ̀ ń fa àlùbáríkà sí àwọ́dù wọn wà. Ìmámù Nali Gàmbàrí fi àmúni rọ́bì sí ni Ìmámù Nali Gàmbàrí fi àmúni rọ́bì sí ni. Gàmbàrí fi àmúni rọ́bì sí ni Ìmámù Nali Gàmbàrí fi àmúni rọ́bì sí ni Ìmámù Nali Gàmbàrí. Fi àmúni rọ́bì sí ni Ìmámù Nali Gàmbàrí fi àmúni rọ́bì sí ni Ìmámù Nali Gàmbàrí fi àmúni rọ́bì sí ni. Adamahu amina ila una bil uyun Adamahu amina.